Ní ọjọ́ kan, ọkọ̀ ojú omi kan kò jàǹbá lórí òkun, ó sì bẹ̀rẹ̀ sí ní rì. Nínú ọkọ̀ ojú omi yìí láti ráwọn olólùfẹ́ méjì kan tán sì láǹfààní àti bẹ́ sínú ọkọ̀ ojú omi kékeré agbẹ̀mílà. Wọ́n sì rí wípé èèyàn kan ṣoṣo ló lè láǹfààní láti jókòó nínú ọkọ̀ ojú omi kékeré yìí. Lákòókò yìí, ọkọ ti aya rẹ̀ odò bí ó máa bómi lọ. Ó wá kù ọkùnrin ọ̀hún nìkan nínú ọkọ̀ ojú omi náà. Arábìnrin yìí dúró lórí ọkọ̀ ojú omi tó ti ń rì, ó sì sọ gbólóhùn kan sọ́kọ rẹ̀. Olùkọ́ tó ń sọ̀tàn lọ́wọ́ dánu dúró, ó sì bi àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ pé ariwo kí lẹ lérò pé arábìnrin yìí pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló sáré nawọ́ tẹ̀ríntọ̀yàyà tí wọ́n sì ń pé mo kórìíra rẹ, àṣojú mi fọ́ ni tẹ́lẹ̀. Wàyí olùkọ́ ṣàkíyèsí ọmọ kan nínú àwọn akẹ́kọ̀ọ́ yìí tó dákẹ́ tó ń wò sù. Olùkọ́ bi ọmọ yìí pé kó fèsì sí ìbéèrè ọ̀hún. Èsì rẹ̀ sì ni pé mo lérò pé ohun tó yẹ kán sọ ni pé tọ́jú àwọn ọmọ wa. Èyí jẹ́ ìyàlẹ́nu ńlá fún olùkọ́ yìí. Ó sì béèrè lọ́wọ́ ọmọ náà pé ǹjẹ́ o ti gbọ́tàn yìí rí níbìkan ni. Ọmọ náà mìírí ó pé rárá o, ṣùgbọ́n gbólóhùn yìí nìyá mi sọ fún bàbá mi kó tó di pó jáde láyé. Olùkọ́ fèsì ó pé ó gba ìbéèrè náà. Ọkọ̀ ojú omi yìí rì, ọkọ sì padà lé. Òun nìkan sì dátọ́ ọmọbìnrin wọn o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí bàbá ọmọ yìí náà ti fayé lẹ̀, ọmọ yìí ń tún léṣe lọ́wọ́ lọ́jọ́ kan ló wá rí ìwé tí bàbá rẹ̀ máa ń kọ àwọn nǹkan tó ṣe kókó sí. Ó ṣẹlẹ̀ pé nígbà táwọn òbí rẹ̀ wà nínú ọkọ̀ ojú omi tó bàjẹ́ ńjọ́sí, ìyá ọmọdé yìí ti ní àìsàn inú tẹ́lẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, bàbá ọmọ yìí gbìyànjú láti yè. Arákùnrin yìí kọ sínú ìwé pélébé rẹ̀ pé bí ò bá ti wù mí tó kémi rẹ̀ jọ rì sínú òkun yìí, àmọ́ bí kò ṣe tọmọ wa, ìwọ nìkan nísàlẹ̀ òkun. Lẹ́yìn tí ìtàn yìí parí gbogbo kíláàsì dákẹ́ lọ páro. Wàyí lolùkọ́ wá rí dájú pé ìtàn yìí yé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀. Ẹ̀kọ́ tó ń bẹ nínú ìtàn yìí ni pé bíre bá ń ṣẹlẹ̀ àbí ibi ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni kì í mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Èyí ni ò fi dá ká gbọ́rọ̀ láì ṣèwádìí ká tó bẹ̀rẹ̀ sí ní dájọ́ ọmọnìyàn.